gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì látọ̀dọ̀ àwọn remimatics. Ọkọ̀ yín ni o, ẹ̀yin lẹ lọ́kọ̀, ẹ̀yin lẹ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan báyìí. Ṣe já ṣe báyìí ẹ kún fún mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan báyìí tí n bá ti ń ṣe àwọn ìbéèrè yìí kí n máa dá padà díẹ̀ díẹ̀. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣe ṣàfihàn. Ẹ má bínú. Mo gbọ́ yẹn ṣùgbọ́n ó dáa ṣẹ̀rí ẹ ti jẹ́ kí gbàgbé nǹkan tí mo fẹ́ sọ báyìí. Ẹ lè fẹ́ fún mi lówó báyìí. Rárá, nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Owó yìí ní báyìí iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n jẹ́ nílé ọkọ̀ tí wọ́n wá sọ pé ilé làwọn ń tà. Wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gbalẹ̀ l'Ábùjá. Wọ́n lè mú wá bá mi ibi tí n bá wà. Ṣé wọ́n múlẹ̀ ni? Màá gbà ń bẹ̀. Ẹ gbà ń bẹ̀. Màá gbà ń bẹ̀. Ó dáa, tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ẹ gbalẹ̀ ní Àkúrẹ́. Màá tún gbà ń bẹ̀. Ẹ tún gbà ń bẹ̀. Tèmi ò lè gba méjèèjì ni. Ara èèyàn jẹ méjìlá bá àlàdé. Káàsì lábá àlàdé. O lè jẹ méjèèjì. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ náà tuntun jẹ́ AnyWorkX. Nǹkan táwọn ń tà ní tẹ́ bá fẹ́ ra nǹkan kí nǹkan lórí ayélujára kẹ́kọ̀ọ́ lọ sí ìkànnì tiwọn kẹ́ gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ lo Masoyinbo bí ìlànà àtọ̀ ló bá tán. Bẹ́ẹ̀ wà nílùú òyìnbó bẹ́ẹ̀ fẹ́ ra nǹkan fún àwọn tibítibí ń bí ẹ̀kọ́ èwo ní kẹ́ máa fẹ́ gẹ́lẹ̀ ẹ̀kọ́ tẹ́ sórí ẹ̀ pé ẹ bá mi lọ gbóúnjẹ fẹ́ ní báyìí ẹ bá mi lọ ra oògùn fẹ́ ní báyìí ẹ bá mi lọ wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ bóyá ẹ fẹ́ gbẹ́gi àbí ẹ fẹ́ nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ ṣe ẹ fẹ́ gba alágbàṣe mo nílò alágbàṣe níbi báyìí nǹkan tó ń wà fún nìyẹn. Wọ́n wá ní ẹ ti ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta pé ẹ kọ̀ jókòó báyìí tí ẹ lè fi ra nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ ní ìkànnì wọn. Owó tí mo ti ní bí ti pọ̀. Ó ti pọ̀. Aláàbẹ̀ ni pé ṣé màá mú kúrò níbí. Ọwọ́ yín ló wà. Ṣùgbọ́n ìyẹn ti ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta yìí ó ti wà lọ́wọ́ ti yín ni bó ìyẹn ti wà lọ́wọ́ yín. Ó ti wà. Ó wà nílẹ̀. Mo lè gbà báyìí. Ẹ ní sùúrù mo ló ti wà lọ́wọ́ yín. Kò sí lọ́wọ́ mi rèé. Ṣé àmọ́ ibi tó tún wá dùn sí? Ẹ sọ fún mi. Tẹ́ bóyá ẹ ṣì ìbéèrè kan àbí ẹ ṣì ìbéèrè méjì àbí ẹ ṣì ìbéèrè mẹ́ta kẹwàá lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀jọ̀gbọ́n Ọbáfẹ́mi Hamzat wọ́n sọ wípé mo ti máa ń jẹ́ kó owó àwọn èèyàn já jù pé láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan sí ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta mo ní àwọn èèyàn náà fún ìbò sí i. Wọ́n wá ní báwo bówó èèyàn bá ṣe ń já wọ́n ní àǹfààní láti dáhùn ìbéèrè nípa ìpínlẹ̀ Èkó. Tó bá ti dáhùn ìbéèrè nípa ìpínlẹ̀ Èkó ibikíbi tó bá wà tó bá ti gbà owó wọn á padà síbi tó ti ń bọ̀. Ẹsẹ̀ àárọ̀ nù. Á padà sẹ́sẹ̀ àárọ̀. Ìyẹn ni pé tẹ́ bá wà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan báyìí kẹ́ bọ́ sẹ́gbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta kẹ́ wá ní mo fẹ́ lo Abzat mi. Bá ti béèrè ìbéèrè lọ́wọ́ yín tẹ́ gba owó yín á padà. Ṣé mi wàá lè lò ó kó lé sí eléyìí èyí tí ó fi padà kó kú lọ sókè kí n lo Abzat mẹ́ta. Díẹ̀ tó ní nǹkan. Ẹ̀yin kọ́ lẹ ní. Mo sọ pé ọ̀jọ̀gbọ́n Ọbáfẹ́mi kọ́dúrí Abzat lọ ní ká wọ́n ní méjì ti tó yín. Ẹ jẹ́ ń lo méjèèjì báyìí kó lé sí eléyìí kó lé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí. Ibi tó dé nìyí. Ẹ̀yin lẹ fi síbẹ̀. Ẹ lè gbé fóònù bẹ́ẹ̀. Ó lè kọjá bẹ́ẹ̀. Lágbára àti gbé ipá mi ò ká. Ẹ lọ mọ̀ ṣe eré ìdárayá kíkà yìí. Ẹ lọ mọ̀ gbére. Ẹ já lọ owó dó. Ozain rẹ̀. Àjà
mo fẹ́ jà ni. ẹni sùúrù tẹ́ bá wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ́ ẹ̀ fi èdè míì kó èdè Yorùbá lẹ́yìn ètò àfihàn yín lọ powó lọ́nà méjì. Kò yé mi, ẹ ṣàlàyé. tẹ́ wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kẹ́ ẹ má fi èdè kẹ́ ẹ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá àfihàn yín lọ powó méjì lẹ́yìn ètò. ẹ bá mi mú eléyìí nílọ́po méjì. Gbogbo kinní ni màá jẹ. tẹ́ bá wà lẹ́gbẹ̀rún mẹ́wàá. mi ilé Ọlọ́run níjẹ́ ń débẹ̀ o àpadà sí ibú nù. wàláì àníkẹ́ máa mú lọ ẹgbẹ̀rún mẹ́wàá yẹn Ọlọ́run gbọ́. kí mo fẹ́ wádé ó jìn ibi ìjìn. ìgbà mélòó la já fi gbégun. ẹ bá wà ń bẹ̀ tẹ́ bá yarí o ẹni tẹ́ bá ṣe ń dá ìbéèrè yín tẹ́ ń gba àwọn owó yín á tún máa gbé pẹ́lí lọ sókè sí ọ̀rẹ́ yín rè olófòfó ó fẹ́ràn yín gan-an. kí ni. ó dà Ozain la mọ̀ yín sí kí ló kọ́ yín gangan náà. orúkọ mi kì í ṣe Yorùbá o. ẹ sọ ṣe bórúkọ ni. Hussein Mubarak Kehinde. ó tún gbé mi débẹ̀. Táíwò yín obìnrin ni. Obìnrin ni. ṣé àwọn náà wọ́n máa ń sọ̀rọ̀ bíi tiyín. Gbogbo ẹni tó wà nílé wa ló máa ń sọ̀rọ̀ kò sódì ńbẹ̀. ẹ mọ̀ kéèyàn sọ̀rọ̀ tí mò ń sọ. bẹ́ẹ̀ ni gbogbo wọn máa ń sọ̀rọ̀. kò sódì ńbẹ̀. ọlọ́rọ̀ ni gbogbo wọn, olówó ọlọ́rọ̀. ọlọ́rọ̀ abetí dídí. ti fẹ́ sọ nǹkan tí ò yẹ kí n sọ. ẹni tí ẹ bá di kó kó etí rẹ̀. ó tọ́jú mélòó lẹ́tí rẹ̀ sí ṣe iṣẹ́ tẹ̀ ṣe yìí. èmi fi bẹ́ẹ̀ ka ọdún. ẹ ń ka ọdún. ó tó yóò máa lo ko ọdún mẹ́wàá. ọdún mẹ́wàá. yóò máa lo ko ọdún mẹ́wàá. ọdún mẹ́wàá. bẹ́ẹ̀ ni. ọdún mẹ́wàá pọ̀. ó pọ̀ fẹ́ lẹ́wọ̀n o. ọdún mẹ́wàá pọ̀ ó pọ̀. ọdún mẹ́wàá pọ̀ fẹ́ lẹ́wọ̀n. ó pọ̀. ọdún mẹ́wàá ó kéré. kò kéré. ó dáa ìbéèrè mẹ́wàá la nínú lẹ ọdún mẹ́wàá ìbéèrè mẹ́wàá. owó dé. ó dáa sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún. nígbà tí yóò sọ kà ń bẹ. èmi ò mọ òǹkà yìí. ẹ mọ̀ bá mi rò pọ̀ ni. 100 kí lọ́gọ́rùn-ún. kí ni 100. mo ń bí mo fẹ́ bò bóyá ẹ mọ̀ ni mo fẹ́ dán yín wò kí lọ́gọ́rùn-ún. 50. ẹ mọ̀. 50 ni ìtẹ̀sán. 70. ẹ ṣáàjẹ́ sòǹkà kó mẹ́jẹ̀ pé ibi tí màá ti lulẹ̀ rèé. 100 lọ́nà 4. 100 nìyẹn. mo ti sọ pé mo bá mi kà pọ̀ ni. kí ni 100 kan. 1400 and kí ni. ṣe fẹ́ wò. ẹ má jẹ́ n sọ. ẹ jẹ́ wo. ẹ wò. 1400 and kí ni yẹn. kí ni ni. mi ò rí. ẹ káàbọ̀. ẹ kúlé. 1480. bẹ́ẹ̀ ni. ó yá. sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì orí ohùn rẹ̀ jẹ́ mí rere. mí rere. ó ti lọ. ọ̀rọ̀ kan ni mo sọ. sọ pé ó ti lọ. má lọ bá wọn fọ́gò lálágbọ̀n. mí rere. mí rere. mí rere. ẹ ṣe sùúrù o. ẹ mọ ibi tó ṣe sí. ibo ló ṣe sí. tẹ bá ń lọ lọ́nà tẹ bá ń padà sílé ẹ wá lè dá ẹ lè sọ 10. mí rere.
ọ̀rọ̀ kan ṣe dandan ni kó jọ̀rọ̀ kan ni. ẹ dandan ni. mi rere ẹ gbé mi débẹ̀ díẹ̀ nù ẹ sún mi síwájú. kí n sọ̀kan fún yín àbí. ẹ sọ̀kan fún mi. mi rere bíi èèyàn tó bá ń jalè wá ní. gbogbo yẹn pariwo lólè lórí bá wọn ìgbọ́lẹ̀ tí mo lè ẹ sọ. ṣágídí ni. agídí kọ́. kí wàá ní. torí tiyín náà ni ètò ó parí. kí ló wá ṣẹlẹ̀. tẹ láti ṣe eléyìí tó pọ̀ ṣá. kí ni àwọn ètò tó pọ̀ sẹ́yìn. ẹ kọ́kọ́ sọ ìtẹ́ sọ. gbéwìrì. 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 ṣé wọn gbéwìrì. bẹ́ẹ̀ni. ta ló wá ṣe rí sí. ibi tó ti mọ́ mọ́lẹ̀ lára. lára. bábí ẹsẹ̀ sùúrù à. bábí lọ́bẹ̀. ẹ sì wo ẹ mọ̀ pé ó yá kí ni mo sọ. ọkọ̀ lára ń dì. ṣé mo ti pe ẹ̀yìn rẹ̀. lára ẹ yọkọ̀. ọlọ́run dà fún mi. ọkọ̀ nìkan ni o. ẹ fọ̀kadà lẹ́ o. gbéwìrì. lódìdí. ta nìyẹn. ta làwọn. fún mi jẹ. ọ̀rọ̀ kan ní fún mi jẹ. níbo. lódìdí fún mi jẹ bá mi lọ. ṣé ọ̀rọ̀ kan ní bá mi lọ. èmi ti kọ́pọ̀. lọ́nà títa ló fún yín ní àṣẹ láti kọ́pọ̀. ìjọba ni. ìjọba bo. gbéwìrì ẹ ṣe bí gbé àti wí àti rí náà ni. ṣùgbọ́n ọ̀rọ̀ kan ní. ibi tí mo ti bẹ̀rẹ̀ ìlágbára o ṣé òde ó dùn báyìí. òní máa dùn o. gbéwìrì. ayé ẹ wá bá wà ṣe o. mo ti láyọ̀. ẹwà yẹn ṣe ń fẹ́ yín. ẹ ń fẹ́ yín bí ọ̀pẹ̀lẹ̀ yìí. gbéwìrì. ọmọ kìíní yìí. wọ́n ní wèrè tí náà ò rí kan sọ. gbéwìrì. bá mi yọ. gbéwìrì. tọ́ngọ̀ràn. pangolo. pangolo tọ́ngọ̀ràn. jáfara. ó ti lọ ẹ̀yìn ọ̀rọ̀ làbámọ̀ mọ́ wà. èmi ò mọ òǹkà àwọn kinní yìí o. kinní yìí o. 100 ó lé ní 24. 24. ẹ jẹ́ wo. pẹ̀lú 13 bẹ́ẹ̀ ni. ẹgbẹ̀rin ní 800. ìbéèrè 13 kan. òun náà ni. ní kí ni. ní nǹkan tẹ́ sọ. ló yá. lo ọ̀rọ̀ 5 yìí nínú gbólóhùn kan kí o sì ní ìtumọ̀. akíkanjú. aginjù. so ogun lélẹ̀ àbógun. ogun. akọgun. ogun. dodo. ogun ló mú akíkanjú. sọ pé ogun rédodo ní ogun. ìlú Ògùn ni a ti rí aginjù. tí aginjù náà sì wà ń bẹ́ẹ̀. ẹ fẹ́ jẹ́ kí n gbà kínní. ìlú Ògùn ni a ti rí akíkanjú tó wọnú ìlú Ògùn láti rí akíkanjú akọgun tó wọnú aginjù lọ́ọ̀rẹ́ mú Ògùn wá. Ògùn tá a fi wo làpálàpá. làpálàpá ọmọdé. tọmọnà orí ọmọdé ifo orí àgbàlagbà. ẹ yọ nǹkan tó ń bọ̀. owó mi ó padà ọkọ̀ mi ó dé. àti dábì láre àti ṣẹ́gun fún mi ẹ̀rí lòkù níkù ó ti ṣe sọ́kà di ká ẹ̀yà. kí ló ń rùn. kí ló ṣe yín.
èyí ni òǹkà yìí ṣé dandan ni kí n máa sọ ni. kì í ṣe òpin. eléyìí. mo ti gbà yín. lágbàdà. 100 lé ní. èwo lọgọ́rùn-ún. ẹ jẹ́ n wò ẹgbẹ̀rún kan. mo mọ̀ mọ̀ ni mo ṣe bẹ́ẹ̀ ní ìgbà ni. 100 lé ní. ẹgbẹ̀rún kan. ẹgbẹ̀rún kan. ẹgbẹ̀rún. ẹgbẹ̀rún kọ́ ni mo wí o ẹgbẹ̀rún kan lé ní ìgbà méjì lé ní irinwó. Ibo ni irinwó sí? lọ́dọ̀ yín. ẹgbẹ̀rún kan lé ní irinwó lé ní 50 lé ní 4 tí n bá ti gbà. 50 nìyẹn. 50 mẹ́wàá lé ní 4. ìbéèrè 64 lé ní irinwó lé lẹ́gbẹ̀rún kan. ó ń lọ. kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? èèrà wà ní etí ọpọ́n. olófòfó sáré lélẹ̀. tí n bá ṣe rí mo mọ kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ olófòfó wà nítòsí ibẹ̀ èèrà wà létí ọpọ́n ẹ̀yin ọmọ náà. àdìsọ àṣẹ kí ni olófòfó wà ní ẹ̀yin olófòfó tó wà ní etí ibẹ̀ ẹ̀yin olófòfó èèrà wà ní etí ọpọ́n mo fọlọ́run búra mo mọ̀ ìní sọ̀jù báwọn lọ olófòfó wà nítòsí ibẹ̀ ni. olófòfó wà nítòsí. bẹ́ẹ̀ ni. ìbéèrè yẹn ó kọ̀ wà fún yín ni. Ọlọ́run wà nípa tiyín. Ọlọ́run wà. Ọlọ́run wà. Ọlọ́run wà. Ọlọ́run wà. Ọlọ́run wà. ẹ ṣáà wá kí n tẹnu. Ọlọ́run kí lórí ẹ. ẹgbẹ́ yẹn Ọlọ́run wà èṣù mọ̀ wọ́n kàn lè má gbà wọ́n ti mọ irú èèyàn tá a jẹ́. ó dáa èèrà wà létí ọpọ́n yẹn ni pé olófòfó wà ní ìtòsí. ọjà kẹ àwọn kan bẹ̀rẹ̀ débi òǹkà kí lẹ pé òǹkà fún mi lẹ́ẹ̀kan mo fẹ́ rò bí ẹran tí. ní èwo lọ́nà wo? 50 àbí. ní kí ni? ẹgbẹ̀rún lé ní ẹ̀wọ̀n tó lé mo ti rẹ́gbẹ̀rún bẹ̀bọ̀ ẹ̀yìn bá mi yọ̀bọ̀ tí yẹn. ó yá mo fẹ́ mo ti rẹ́gbẹ̀rún ẹ̀ sáwọn tó lé. ẹ fẹ́ lo àmì tí yín. ẹ jẹ́ n parí eléyìí náà. tó lo àmì. kí tó lo àmì ṣe mo sọ yìí. àwọn olùwà yìí pé àmì tí ó ṣe Gẹ̀ẹ́sì ẹ ti wo nǹkan tó lé. ẹ jẹ́ ìbéèrè karùndínlógójì lé ní 300 kan ẹ pé. ìbéèrè karùndínlógójì lé ní 300 kan ó yẹ ẹ dá padà síbẹ̀. pa òwe Yorùbá 5 tó ní ọjà nínú. àfijú ọjà ó rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. ọ̀bùn ọjà pàṣẹ ọ̀ṣẹ̀ níbo oríkì ibo nìyẹn. òwe ni òwe náà kọ́ ni àfijú ọjà ẹ̀mùké. bí àfin bá wọjà gbogbo ojú ní wò ó bẹ́ẹ̀ ni ọmọ yẹ pa òbọmọ yẹ mọ ọmọ yẹ ti rìn òwò ọjà aṣọ òbọmọ yẹ mọ ọmọ yẹ ti rìn òwò ọjà ó di 3. ayé lọjà ọ̀run nílé bẹ́ẹ̀ ni ó di 4. mi ò gbáyé o. ẹni bá sọ̀kò sọ́jà ó lè bára lé ẹni ó di 5. ẹ̀yin ọmọ kéékèèké ẹ mọ́ gbọ̀ngà ó di 6. ó nu jìgàn bàbá ọjà ó di 7. ẹni bọ́jà ṣe ń lọ mo sọ fún yín
ọfà ló jẹ́ sí méjì o wọ́n sì dá padà. ó ṣe ó ti lọ ó ti lọ ó ti lọ. ìmí ìtúrè ẹ̀san ti ké ẹ̀san ti ké ẹ̀san ti ké. Mo bá ronú ẹ̀san ẹ̀san ti ké o. bí o bá ń ṣe ká ọ̀rọ̀ tí ibi tí wàhálà wà gẹ́gẹ́ ìwà ṣèkà ibi tẹ̀sán ti wá òye mi màá wá padà ṣèkà ẹ̀san tí mo fẹ́ gbà yìí ní padà ṣèkà rẹ̀. ló yá. òǹkà eléyìí ni 70 lé ní mo fẹ́ gba ilé ìfúnra mi 70 lé ní kí ló kàn lẹ́yìn 15 kí ló kàn lẹ́yìn 15 ṣe bẹ́ẹ̀ fẹ́ gbà fúnra yín. kí ló kàn lẹ́yìn 15 báyìí 16 70 lé ní 16 lé lẹ́gbẹ̀rún tí ò bá ti sòun kí n ṣe kí ni. ẹ fowó sowó mi. ó ní kí ni 1816. 70 lé ní 70. ó fẹ́ jọ ilé yìí ó fẹ́ jọra wọn kí ni igba méjì báwọn náà. igba méjì 400 nìyẹn irinwó nìyẹn. irinwó méjì èyí ó fi sí ẹgbẹ̀rin. sí tí mo sọ Yorùbá ni o ẹgbẹ̀rin. ẹ sọ. ṣe bẹ́ẹ̀ ẹ fẹ́ gbà tẹ́lẹ̀. mo ti gbà á. ìbéèrè kẹrìndínlógún. òun náà ni. kẹrìndínlógún lélẹ́gbẹ̀rin kan. ẹgbẹ̀rún kan. kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? ológbò inú ọ̀kẹ́. àkọ́kọ́ kí lọ̀kẹ́? ẹ jọ̀ọ́ ẹ sọ̀kẹ́ fún mi. ọ̀kẹ́ pé méjì o. ètò wà nù ilé òun ẹ sọ fún mi. ẹ sọ túmọ̀ ológbò inú ọ̀kẹ́ kí ló wá débẹ̀? ó yájú ni. ó yájú. ìtumọ̀ àkànlò èdè ni ẹni tó bá ń yájú tó ń yájú tára rẹ̀ ò balẹ̀ ìtumọ̀ rẹ̀ ni. ẹ yára ń parí. ìṣubú ọmọdé. lílọ bíbọ ẹ̀dá ọláyé lọ́wọ́ jíjẹ mímu ènìyàn bàbá ló pèsè ohun gbogbo tó dá sí ló yege. kò yege rárá èyí o. kí wàá ní ẹ sọ túmọ̀ rẹ̀ fún mi. ohun tó dára níta ṣùgbọ́n kò dánú. sẹ́wọ̀n kò fẹ́ papọ̀ mọ́ kéèyàn máa yájú ẹ ṣe ẹ jẹ́ n sọ fún yín. ṣe rí gbà míì yíyájú ó dáa níta táwọn èèyàn bá ń wo yíyájú ta àmọ́ àwa tó ń yájú sínú ilé la mọ̀ pé kò dáa. fún ìdí èyí yíyájú gan lọ. bí àpẹẹrẹ èyí nínú bí ó ti yájú sí mi lónìí àmọ́ bẹ́yìn ṣe rí ẹ kí ẹ mọ̀ pé ó máa ń yájú sí mi inú ilé ẹ̀yin sì ti rò bóyá èèyàn gidi ni níta. ẹ pa ẹgbẹ̀rún lọ́nà kìíní rẹ̀. ṣé ẹ ti rí kó tún ti yájú ẹ ti rí nǹkan tí mò ń sọ báwọn ó tún ti yájú. mo fẹ́ lo ẹdùn nǹkan tí mo fẹ́ lò yẹn. kí lẹ fẹ́ lò? Hamza bàbá wa Hamza mo fẹ́ lò tí mi bá gbà ṣé ẹ tún yọ. rárá ó yẹ sọ fún mi. mi ò sọ fún yín mo fẹ́ béèrè ìbéèrè ni o. ẹ béèrè kẹ́ sọ. ìbéèrè yìí à ń béèrè ìbéèrè nípa àṣà ìṣe ìṣèjọba ìpínlẹ̀ Èkó nìkan tí Ọlọ́run bá bùkún tó fẹ́ ṣe ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun gbogbo ẹ̀ gbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọ̀jọ̀gbọ́n ni wọ́n Quadri Ọbáfẹ́mi Hamzat àwọn ni wọ́n ní ká béèrè ti ìpínlẹ̀ Èkó lọ́wọ́ yín tí bá ti sọ pé ṣó máa lo Hamzat yẹ ṣó máa lo Hamzat yẹ
nǹkan tí mo fẹ́ lò nìyẹn. mo fẹ́ lò nìyẹn o ó yá dárúkọ ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ Èkó. èwo lọ́wọ́ tẹ ká mi. mélòó mo ní Hamzat mélòó mo ní. ẹ ní Hamzat méjì. 3. ìkan ti lọ. ẹ mọ̀. ìkan ti lọ. ó dà báyìí. ẹ ṣe sùúrù o akíbáyé ṣe kí ni wọ́n ní. wọ́n parẹ́ ayọ̀ jẹ́ ká tẹ̀síwájú níbẹ̀. ṣé bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ṣẹ̀sìn. ó lọ jìnnà. ẹ mọ̀ Agége Ajérọ̀mí Ìfẹ́lódù Ìsọlọ̀ Mushin. mo mọ̀ wọ́n yìí mọ̀ pé ìjọba àbílẹ̀ ni wọ́n. Ìkẹjà Etí Ọ̀sà Kòsọ̀fẹ́ bàbá kódà Ìkòròdú ìkábàámẹ̀sẹ̀. ẹ kábàámọ̀. torí màá kàn mọ́ sọ ni ó yà á jẹ́ sọ́ngbà. rárá ó ti lọ mo ní ó ti lọ sọpọ́ ti lọ. ẹja lò dárúkọ ìlú 10 ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí ló dé. bá mi yọ simple yẹn. ara wa kọ́ o. ara wa kọ́ o. Ìlá Ìjẹ̀ṣà Iléṣà lọ́ṣùn. Ibo ni Ìjẹ̀ṣà ìwo ni Iléṣà. ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Iléṣà Ìjẹ̀ṣà Òṣogbo. ó di 4 ó di 3. Ìkìrun Ìkirè. ó di 6. kí ló dé ṣe bẹ́ẹ̀ sọ pé. ìmọ̀ rí o ìwà ọmọkùnrin. Ìkìrun Ìkirè Ìrè. Àpòmù. ó di mélòó. ó di 10. ó di 10. 8. Ẹ̀dẹ̀. ó di 9. Ẹ̀dẹ̀. Òṣogbo Òròkè ọmọ Àsálà. ẹ ti dárúkọ Òṣogbo tẹ́lẹ̀. Òṣogbo 2 ló wà. níbo. Lọ́ṣùn. Ọ̀ṣun gangan fúnra rẹ̀ ńkọ́. níbo ló ń jẹ́ Ọ̀ṣun. Òṣogbo. ó kù kan. ẹ̀sùn mi lébẹ̀. ara wọn ń súnyàn fún àwọn ìlú nípínlẹ̀. Lárámọ̀kín. nípínlẹ̀ Ondo. ẹ mọ̀ Ìrẹsì. ọmọ dáadáa ń mórí wa wú. mi ò forí gbálẹ̀ ni kó rá dáadáa kó tó wú. kí ló dé. kí ló ṣẹlẹ̀. àwọn ẹ ti kọ Gẹ̀ẹ́sì sínú eléyìí o. ẹ jẹ́ kí n wò. ẹ yẹ ń wò. ẹ wò ó. ẹ wò ó ẹ tú wò. ẹ wò ó ẹ tú wò. ọlá òótọ́ ọlá kù sẹ́yìn ìjà burúkú. ẹ wò. oúnjẹ ayín kì. ṣé àwọn pé má ṣe máa ń sọ nǹkan tá à ń gbìyànjú láti dẹ́kun ní èdè àti àṣà Yorùbá nìyẹn sá. mo wọ train lọ sí Abẹ́òkúta ọ̀rẹ́ mi wá sí train station láti wá gbé mi. mo wọ ọkọ̀ ojú irin lọ sí Abẹ́òkúta ọ̀rẹ́ mi wá sí. ẹ wo bí. Ìlékọ̀ kan. ibùdókọ̀ ojú irin láti wá gbé mi. wàá ṣeré ọmọ ìyá mi ó dùn. ibùdókọ̀ ẹ̀yin gan inú yín ó bàjẹ́ pé ẹ fún mi ní gbogbo rẹ̀. fún kí ni ó dùn mí náà lóòótọ́.
Ìyó dún Ọlọ́run jù wá lọ. Kí lẹ̀ ń kà sínú? Ẹ ṣe o. Ọ̀rọ̀ onípọ̀nà. Onípọ́nná. Onípọ̀nà ní àpọ́n yàtọ̀ sí ọkùnrin tí kò tí ì níyàwó. Kí tún ni Yorùbá ń pè ní àpọ́n? Àpọ́n yẹn tí ò tí ì láya làpọ́n. Kí tún ni a tún lè pe àpọ́n? Kí la tún lè pe àpọ́n? Kí la tún lè pe ìláya nílé? Èmi kọ́ ní kọ̀yìn. Àpọ́n. Àpọ́n ló kọ méjì, àpọ́n lápọ́n ń jẹ́. Nísìnyí tẹ́ bá sọ pé ewu irun orí tó funfun, ewu náà tún lòkété. Bẹ́ẹ̀ni. Àpọ́n nǹkan méjì ló lè jẹ́. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Àpọ̀n nìyẹn. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Ẹ jọ̀ọ́ ẹ lọ gbómi lákaná sínú bòde. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Ẹ lọ gbómi lákaná sínú bòde. Ó ti lọ. Sọ ti sọ ni. Mo ti sọ. Ó ti lè wò ká pé rí àkànná máa gbó. Ṣé tàpọ̀n náà ń sọ? Ẹ sún mi débẹ̀, ẹ dákun. Lẹ́yìn èyí ẹ má sún mi débẹ̀ mọ́. Ó dáa nǹkan abẹ̀mí ni. Nǹkan abẹ̀mí tó là àpọ́n. Nǹkan abẹ̀mí tí ò tí ì láya ni. Ọpọ́n. Kí ni wí? Àpọ́n mi kò rẹ́. Àpọ́n. Èyí ṣàpọ̀n. Àpọ́n. Inú ibo ló ń gbé? Inú igbó, inú omi, orí ilẹ̀ níbo? Ó rọrùn. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakọra. Ìbú inú ìbú omi, inú ìbú omi. Inú ìbú tẹ́já wẹ̀ láì farakọra. Inú igbó òrò. Inú igbó. Inú igbó jẹ́kú. Àwa ti gbà pé jà lọ ò lè wọ́ ṣòkòtò bómi rọ̀ o. Ìgbọ́ ìjà lọ ó lè wọ́ ṣòkòtò kí a mọ sá wéré níbi òmíràn. Ẹni ti gbà pé jà lọ ò lè wọ́ ṣòkòtò bómi rọ̀ o. Orí lè tètè bọ̀ sẹ́nu nítorí owó yín kọ́ náà ń yọ. Àgbẹ̀ àwọn tó sọ. Odò ràbàtà. Èmi ní odò ràbàtà. Mo gbà pé olódò ni mi, ṣé mo ràbàtà báyìí? Mo kéré olódò kékeré. Olódò dèdè. Àpọ́n. Nǹkan abẹ̀mí bá mi yọ. Ẹ ní sùúrù. Ẹ padà yọ náà ni. Ẹyẹ akú yọ ẹyẹ àpọ́n. Ẹyẹ wo ló ń jẹ bẹ́ẹ̀? Ta ló fún ní àpọ́n? Só mọ̀ pé òun jẹ bẹ́ẹ̀. Ta ló fún lápọ́n? Ẹ tiẹ̀ mọ̀ jẹ́ kí a bí àwọn kinní ọ̀hún gan. Ṣé ẹyẹ ọ̀dẹ́ àpọ́n ṣé yóò wà? Só mọ̀? Ó mọ̀ pápọ̀ lóhùn. Ṣé kìnìún mọ̀ pé kìnìún lóhùn? Kí ló wá dé tí bá sọ pé ṣé kìnìún mọ̀ pé kìnìún lóhùn? Tí bá sọ pé mo fẹ́ mọ̀ pé kìnìún ní ìdọ̀tí tó bá wù mí, yóò mọ̀ pé ìdọ̀tí mò ń pè òun. Ẹyẹ tẹ́ ń pè lápẹ́ só mọ̀ pápọ̀ lóhùn. Ó yá èmi lè yan ẹyẹ òun báyìí, mo fẹ́ jàfẹ́ yẹ. Ẹyẹ ọ̀hún kò fẹ́ kẹ́ ẹ pòun lápọ̀n mọ́, ẹ dá owó mi padà. Ṣẹ́yẹ ni justice for ẹyẹ. Ẹyẹ kẹ̀. Èmi ń ṣe ẹyẹ o. Ṣé eku ni? Ó yá ẹyẹ ni mí. Mo fẹ́ bá ẹyẹ tẹ́ ń pè lápọ̀n o. Ó lóun ò fẹ́ mọ́ o, kẹ́ ẹ pòun lápọ̀n. Kí lẹ wá máa pè? Màá bí yóò sọ fún mi, màá sọ fún yín. Sẹ́yìn gbóhùn ẹyẹ ni? Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń pè ẹyẹ lápọ̀n, ṣé ẹ gbóhùn ẹyẹ? Àwa la sọ lórúkọ. Kí ló dé? Torí pé kọ́mọ lè ṣeun rere àbí kó dẹ̀ dáràn láyé ń sọ̀rọ̀ orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ láyé ń sọ̀rọ̀ lórúkọ. Látìgbà tẹ́ ẹ ti sọ àpọ̀n lórúkọ, ọ̀ràn wo ló ti dá? Èmi ò wá mọ̀. Orúkọ ọ̀hún kò fẹ́ mọ́. Nísìnyí. Tẹ́ bá pe àga yín lága àga ìjókòó yín ní àga ìjókòó, ṣó mọ̀ pé
àga ìjókòó lòun. tí mo sọ fún yín ni. tẹ́lómi ṣùgbọ́n ṣe é pé bẹ́ẹ̀. èmi pè bẹ́ẹ̀. ṣé ẹ ṣe bínú ẹ ṣe sọ pé ó ń bínú. tẹ́lómi bá dé tó bá pè ní dèdèrìn sómọ̀. ẹ kò nílò láti mọ̀. ẹni tó pe owó sàtìmọ̀ kan tó ń pè. ẹni mo fi sọ fún yín pé àpọ̀n mo fẹ́ mọ̀ pàpọ̀n láago aago ló kó ẹyẹ ọ̀hún. ẹ̀yin nìkan lẹ máa pè bẹ́ẹ̀. ebe mi náà ni mo sì lówó ẹ wá bá mi dá padà. ó dà gbogbo Yorùbá ló ń pè ní ẹyẹ àpọ́n ẹ̀yin nìkan lẹ dá wà. ló wá dé gbogbo Yorùbá èmi ò ṣe mọ̀ ṣé Haúsá lè ní. ṣe bẹ́ẹ̀ ni yóò dìjà. ó lè dogun kó dogun kó lè dìjà kó dìjà. ó yá. ẹ̀sán tún ti ké lẹ́ẹ̀mejì. sọ oríṣi ewì márùn-ún tí ilẹ̀ Yorùbá tí a mọ̀. ṣé wí mọ̀ pé wí lòun. yóò mọ̀. oríṣi ewì márùn-ún. àwọn ewì ẹkún ìgbéyàwó. ó de ní. ìjálá ọdẹ. ó dèjì. àṣà. ó dẹ̀ ta ẹ̀ṣà. ẹ̀ṣà. ó dẹ̀ ta. ìmọ̀ wíyé lè lọ bóyá ọ̀fọ̀ lè lọ ẹ bá ń fọ̀fọ̀ sí. bẹ́ẹ̀ta yóò ti wá. ẹkún ìgbéyàwó ìjálá ọjà. kí ló ń jẹ ọjà. wọ́n lọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọjà ni. ẹ̀dẹ̀ sọ pẹ̀lú gbogbo. oláré ìlú ni. tí àwọn ọdẹ bá ṣaláìsí ó ní kan tó máa ń ìrẹ̀lẹ̀ ìrètí ìgbàgbọ́ ìrètí ìlérí tí kò ní pẹ́ ìlérí tó tètè jásayọ̀ lọ́lọ́run lèmi fẹ́ ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ bàbá gbọ́ tèmi yóò yá. tó bá ń kí ọba ń kọ ìrèmọ̀jé ni mo fẹ́ sọ àti ewì ọba ètò máa ń ké lẹ́yìn ọba. kí ni bàbá dòdèrè bàbá bẹni làkọjú. ó kọyún ẹ fi sí ewì mi. Ozain ewì Ozain ewì zé. ìrèmọ̀jé ó ti di márùn-ún pẹ̀lú ti. èèyàn máa ń sun rárá náà. wọ́n máa ń sun rárá bẹ́ẹ̀ ni. ọkùnrin tí ń sun rárá fọkún ẹgbẹ́ àkọsẹ́ ló ṣe ẹ̀kọ́ yẹn náà sí. ó dẹ̀ bá mi pàtẹ́wọ́ fún wọn. ìbéèrè tó gbẹ̀yìn nílé yìí. ó yá kí n tó lọ bí ìbéèrè tó gbẹ̀yìn mo fẹ́ dánwò mi padà. ẹ fẹ́ lámùsá tì yín. mo fẹ́ lámùsá kan tó kù. ó ga ọ mo ṣe bí yóò rọrùn. ó dáa ìlú wo ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń ṣe ọdún Ọ̀tà. ibi tó ti ń tà bẹ́ẹ̀ ni ọdún Ọ̀tà. ẹni pé Ọ̀tà àbọ̀n. ẹni ìlú wo náà ti ń ṣọdún Ọ̀tà nípínlẹ̀ Èkó. Òṣòdì. mo ṣe. Ìwòròṣòkí. Ìkòròdú. Ìwòròṣòkí. Òwòròṣòkí ni. Òwòròṣòkí ni. Òwòròṣòkí ni. níbo. Lówòròṣòkí. ta ló sọ fún yín bẹ́ẹ̀. Òwòròṣòkí ni. náà ti ṣọdún Ọ̀tà. bẹ́ẹ̀ ni. Òwòròṣòkí náà ti ṣọdún Ọ̀tà. ó ṣe bẹ́ẹ̀ kọ́ ni. Òwòròṣòkí náà ti ṣọdún Ọ̀tà. ibẹ̀ ni. ewìzé. ẹ ṣàánú ẹ jẹ́ tí ẹ bá ṣe ibẹ̀ ẹ jẹ́ kẹ́ ṣe tọdún ibẹ̀. ẹ ṣàánú mi. Òwòròṣòkí náà ti ṣọdún Ọ̀tà. ó ń dọ̀bẹ́ ẹni pé mo jalè pé ẹ fọ̀rọ̀ Òwòròṣòkí ni. Òwòròṣòkí kọ́ ni. ṣé Òwòròṣòkí ni. tí ẹ bá ṣe Òwòròṣòkí ẹ̀mí ó bọ́ o. ó dẹ̀ Òwòròṣòkí. Òwòròṣòkí.
ràbàtà ẹ wá yí padà èmi ò sọ lódo ó ń lọ wọ́n ní tí bá ti wà bí wọ́n tún bá mi ṣe lọ́pọ̀ rẹ̀ padà ibẹ̀ mo wà. Hamzat méjì ẹ ti lo méjèèjì. Má fẹ́ pọ̀ alákọ̀ọ́kọ́ tí mo lò ń kọ́ nígbà tí èèyàn lóògùn tí mo fẹ́ bì padà. Ẹ lè bí o ìyẹn ti lọ ó ti dìfì ó ti tán ìbéèrè tó ó dáa. Sáwọn òwe yìí ṣe wọ́n ti pa wọ́n tán parí òwe yìí nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rẹ̀. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹni tó bá fi tẹ̀ ló lè mọ̀. Nǹkan mo mọ̀ fún nǹkan mo mọ̀. Ẹ sún mi díẹ̀ màá gbà. Kò ṣeé jẹ. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kò ṣeé jẹ. Kò ṣeé jẹ. Kò ṣeé jùnù. Kò ṣeé jùnù. Bàbá jẹ. Ayò. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kò ṣeé jẹ. Kò ṣeé jùnù. Bàbá jẹ. Wọ́n ní àjẹjù. Wọ́n á ní àjẹ. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kò ṣeé jẹ. Kò ṣeé jùnù. Bàbá jẹ. Wọ́n ní àjẹ. Báàdì jùnù. Wọ́n ní aṣọ. Bá a bá jẹ wọ́n á là jẹ ràgó bá a sì sọ́nù wọ́n á là aṣọ ràgó nù. Bá a bá jẹ wọ́n á ní àjẹsẹ̀ ràgó. Tá a bá jẹ wọ́n á là jẹgun. Bá a sì sọ́nù wọ́n á là ṣẹran nù. Bọ́bẹ̀ ẹ dúró mi padà. Èmi dá padà. Kì í ṣe pé ẹ lo Hamzat kankan. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀. Kí ló wá dé tí wọ́n kì í pa àwọn òwe ìtàn fún wa? Kí ló tí wọ́n máa ń pa wọ́n àpapọ̀ òwe yóò wà kò ní kú tán. Nǹkan tá a fi wà ń bí náà nìyẹn. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Tá a bá jẹ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kò ṣeé jẹ. Kò ṣeé jùnù. Kò ṣeé jùnù. Tá a bá jẹ wọ́n là jẹgun. Bá a jùnù wọ́n là ṣẹran nù. Àkọ́kọ́ tí màmá gbọ́ láyé mi nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ni mo máa ń gbọ́ sí. Ọkọ̀ lọ owó lọ. Owó dé ẹgbẹ̀rún lọ́nà gbà. Ẹ bá dà padà. Rárá yẹ bẹ sọ Gẹ̀ẹ́sì tó bá yẹ pé ẹ sọ Gẹ̀ẹ́sì nísìn. Tí màá tún sọ Gẹ̀ẹ́sì nísìn owó mi ò tún lọ. Ẹ̀yin ẹ sọ wò. Ẹ̀yin ẹ kàn sọ ṣeré wò. Ń sọ o. Ẹ sọ Gẹ̀ẹ́sì. Ẹ ṣe gan ṣe wá sórí ètò lẹ́ni ìdúbìdú láti gbàlejò yẹ ẹjẹ bá mi pàtẹ́wọ́ fún Hussein ẹ ṣe gan ni ẹ ṣe gan ni. Eléyìí àpẹ pé ẹ wá bí lẹ́nu ní eléyìí ta ní ká fún yín Ifá mímú ó wà níbí náà a níwèé náà síbí fún yín ìwé mi náà tó ṣẹ̀ jáde kí ló wáyé a máa fún yín náà ní ẹ̀yìn ètò a rí pé ẹ̀ ń wá fìlà lẹ́ẹ̀kan ẹ tún fún wa ní fìlà. Èwo lẹ fẹ́ nu méjèèjì ẹ má sọ pé ẹ fẹ́ méjèèjì o. Ẹ fún mi ní àwọ̀ aró. Àwọn eléyìí ló yẹ kẹ́ ẹ bí mi pé kí ni wọ́n ń pe eléyìí ìlù kí ni eléyìí. Ó dá ẹ dárúkọ àwọ̀ mẹ́wàá. Ẹ bá mi dówó mi padà. Ẹ máa dówó yín padà. Ló ń bọ̀. Àwọ̀ aró. Ó dé ní. Àwọ̀ dúdú. Ó dé jì. Àwọ̀ funfun. Ló dẹ̀ ta. Èsúsú. Èwo lè súsú. Èsú kí ló ń sú. Ó sú dẹ́dẹ́ bí àrò. tó sú. Aláwọ̀ ewé. Àbí ẹ̀pọ̀n rúṣú. Ẹ̀pọ̀n rúṣú. Kí nìyẹn? Ṣé kí n sọ kíni? Kí n sọ Gẹ̀ẹ́sì ẹ̀? Má dán o. Ẹ jẹ́ nǹkan lẹ̀. Àwọn rẹ̀ sáwà. Àwọn ẹ̀tọ́ ní Yorùbá. Ẹ̀pọ̀n rúṣú náà. Ẹ̀pọ̀n rúṣú ó di mẹ́rin. Ẹ̀pọ̀n rúṣú ni brown. Mo mọ̀mọ́ ni. Ó di 5. Mo ti sọ aláwọ̀ ewé. Ó di aláwọ̀ kàlàńkèlè. Kí ló ń ṣe kàlàńkèlè? Aláwọ̀ wúrà.
wúrà. Aláwọ̀ ọdẹ náà wà. Ọdẹ kan. Idẹ. Aláwọ̀ fàdákà. Ó wà. Ó di mẹ́fà. Mẹ́sàn-án. Aláwọ̀ fàwọ̀rajà. Òun náà nu. Àwọn náà nu. Ó sì lọ. Ẹ ṣe sùúrù fún mi. Aláwọ̀ omi ọsàn. Gíni. Kí leléyìí o, ẹja ọsàn. Ìyẹn náà wà. Kí leléyìí o, ẹja ọsàn. Omi ọsàn. Ẹja tútù ṣọkọ yọkọtọ. Ẹja tútù ṣọkọ yọkọtọ. Èmi ní jẹ́ ohun tí ó dá. Kí lajú ìsìlẹ̀ kí wá fi ṣàkúrọ̀ ṣàkọlé. Ẹ ṣe kan ní tẹ wá sórí ètò lẹ́ni ó ti lọ. Ẹ ti rí pé mo ti fẹ́ gbà mẹ́ta. Jẹ́ àrọ́jọ́ musolókun ni. Ẹ bá ní pàtó fún Hussein. Ẹ ṣe kan ní tẹ wá sórí ètò lẹ́ni. Àtẹ̀wọ́. N ta fẹ́ jẹ kọ́ la jẹ o. N tẹ́ fẹ́ jẹ́ lẹ padà jẹ́. Uta fẹ́ dà ṣé òun màládà yìí. Àfẹ́jẹ 1 million. Ó ti tẹ́ yóò di wàhálà. Olófòfó. Ẹ ti sọ fún mi kó ti lọ o. Ẹni sùúrù ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ àti ìparí ètò. A sì wà lẹ́nu ètò. Ẹ ti ní kí pàtẹ́wọ́ fún wọn ti pàtẹ́wọ́. Ṣé ìgbà tẹ́ jẹ́ ìbéèrè àkọ́kọ́ pàtẹ́wọ́ fún yín? Ṣé ẹ̀yin fúnra ara yẹ̀ ní kọ́ pàtẹ́wọ́ fún yín? Ẹ wo bí. Mò ń wo bí. Àwọn tó wà ní òmò ibi tí fọ́nrán ìfẹ́ parí sí kó parí síbi àtẹ́wọ́. Gbogbo ilé ìtura sọ́yìn ó ti lọ. Rárá o. Ẹ̀yin ará ilé. Àti ìparí ètò. Ṣé rí tó kí ló ń pọ́ lẹ́kún sáàjọ lówó yìí? Ẹyọ kan ni kò parẹ́ 1 million 1 àti million. Ṣé rí i pé èèyàn dáadáa ni mí? Èèyàn dáadáa ni wá. 1 million àbí ṣe ẹyọ kan fún yín. Kí ló tún kù? Kí mọ́ lọ lẹ́nu. Adúpẹ́ lọ́wọ́ lọ. Ọba mi elédùn rẹ̀ ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ. Tí ń ṣe àgbàlagbà mi elédùn rẹ̀ tí gbé náà ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ. A tún ti ṣe tèmi. A tún fún wa lórí ọ̀fẹ́ láti ṣe tẹ̀mí. Tẹ́ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò ẹ̀fẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òkà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rọ̀ kẹ́rẹ̀ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálẹ́kàn Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ ọlálẹ́ máa jẹ́ gbàgbà rẹ̀. Arégbèdì sọ̀nà fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀nà fi bọ́ àlédè jí ọba. Kọ́dọ̀ dìgbà mi ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí. Èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí, mo gboyè gíga fásitì. Èdè òyìnbó la fi ṣe, wọ́n tún kọ́ mi ní Faransé. Gbogbo ẹ̀ ló mọ́yán lórí, àmọ́ ẹ wo ohun tó wú mi lórí. Èdè mi dùn ó mórí mi yá, ojoojúmọ́ ni ó máa sọ. Ẹ yé pé ní vernacular, ẹni lọ́gbọ́n lórí ló lè sọ. Àwọn ọ̀mọ̀ràn ló lè gbọ́ o. Ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé. Gàṣà. Masoyinbo, má ṣe sọ̀yìnbó.